Biere biere Oba Yakubu Adebayo Buhari Ilu Femi Loye Olomu ti ilu Omupo Baba Podun mewa lori alefa o adupe Asiko re o tu wa lara adupe Olodumare ibare o Oba Ana Oba Oni Oba Ola Oba Adani Apani Ajini Amuni Asoni Adeni Alani Kabiesi Olodumare Alkidam Alalim Alwejud Ya Mutakabir Almutakabir Lili Awadisi Kabiesi Olodumare Oba Baba Panupo Takyo Lala Fionu Oruko Yiko Inagije Lasani Eyini Jile Agba Baba Anwa Agba Agba Mose Toba Wanaja Ni Luomupo More Ketere Ti Omi Wan Ti sowo ko ti naja si ko nitori ka biesi olomu ti lomu ko ni oba Yakub Adebayo Buhari ilu Femi Loye to pe odun mewa lori ti awon baba nla won ke gbo ke to ke ferigi jobi lojo kejila osu kefa odun 2010 on lo sututu le ni ilu Omupo gbogbo awon afobaje ilu won panupo won to soju kan owo gudugudu leyin iwadi ijile ati adua t'olohun oba eledumare won fi oba Yakub Adebayo Buhari joba ilu Omupo lati igba na ni ilu ti tuba to tunse loba se gudugudu beje yaya mefa ase ka to fi yan joye laarin ilu oni lati je ni re baba kawe nile yi oka loke okun o sise ijoba o se taladani koda baba o nse nle fowo pamo o da bi edun o ro bi owe o meta pataki oni kabiyesi se ni kete to gori alefa akoko oni pe owo oju rere olohun oba elekeji oni alafia lo fe ko joba laarin ilu atawon eyan un leleketa ni kabiyesi lo ba sise idagba soke abajo ti lu Omupo to se tuba to tun se bi omi afowuro pan kabiyesi o olomu ti lu Omupo toni aba Yakub.